she said no now. Niboda. But I wonder man say Niboda wa. Tossier you. A pussy. But that don't mean can't come. But as you say, this is the one to see now. Why is that anti one? But that one, I'm not saying. Okay. He will say, as you say, no. Baba, he will say, as you say, no. Toruko, see, you too, this is it. Koku. Come and say, what's in your cocky, your cocky? Confidence, I got to say, what's it? He says, he's a sin in our party, say no. Kase wo lima isese ni beni kase wo ludi isese ni beni kase lejo galari isese ni beni kase hijira isese ni beni abeko ayakum allah tama se wo lima ka tu sai sun wo lima ka won kon da waka isese ni yes oh ada le de larubawa lagbojan si awo ko do pe pati isese ni yes sagaji bai ameyi te n pe wa si o asise ni yo si gboro se beni Oh, pero Olorun do Baba wa ti o si Aleikum bitaqwallah pero Olorun eyan mo loku o pero Olorun do wo yi o pero Olorun e pero Olorun o fa innahu ra'sul amri kullihi Allah fa innahu ra'sul amri kullihi ayyakum Allah on la ko di gbogbo nkan pero Olorun pero Olorun ni o to ba fe ki baba yan leyin pero Olorun pero Olorun ba fe ko Olorun ki baba yi pero Olorun te ba fe mo lal baraka lai baba yi e be ru olohun teni kankan ni yo ba fe se ru aye e be ru olohun qultu ya rasulullah oni mo wa ni ire ojisi olohun sallallahu alaihi wasallam zidni wa si to ni e da ko se wa si se fun mi e da ko tun se si e da ko ma ti da duro e se si e je npo si o dun qala sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam alayka بتلاوة القرآن. إلى بدر. أدواء رب لكم ما تقرأني. أيها الملوك، أبى بالقرآن ليه؟ إذا سجوان هو. أما قوان كذا كذا القرآن. ينو بانو يه بابو. أبو جدي. بدي وان فوني بابو. أفاي. بابا. اللوكوسي. اللوكو. سأري أراتين تامو. Yes. اللوكوسي. Yes. I'm not going to work in the Kalodo long. I'm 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 going to work in the Kalodo long. Masi wa yonu enya yonu lo ni o wa yonu enya toro pon nkan meji tolorun ni capital ni meji now yes olorun is capital yes no olorun is capital no Allah if almighty Allah say yes who can say no osi ondon if it is a no who can say yes osi ba be ni o to be no olorun capital ni yes olorun capital ni lo wa yes tolorun ba ti mu yes fun won bi baba la baba je da ko mo mu yes insha Allah won bi o so da ko mo mu yes wọn bọkùnrin dá kọmọ mu yes wọn bọbìnrin dá kọmọ mu yes àwọn ọmọ náà bá mu no ah kò sẹ́ni kan tó lè mu yes àbúrò báyìí náà máa mu no fún ọ ni o ọkàn nù ayé ajá brazili ẹ̀rọ ayé gbé o ok sáàmù ara ayé gbé ajá brazili ẹ̀rọ ayé gbé fóun ó ti rà á ọlọ́run tó lè ayé ń tà ni o ok ó kò là á ti wá rà á إن لنا للآخرة والأولى. الله نلوم لا يلوم سيلوم. أما هو تاني. الله أكبر. أجاب لا سيدي. بابا رأي راو رين توني. أما سيدي راو. أتبع تمت كلا بوك فيلي. واتو تنتقوي. بس ما كم فين عليك. أجاب لا سيدي. Emma ra lewo fo wa na yi o to emma si ojara beni pe yo barale ko le wa do sisi lai lai son tale dara
sisi ani wo dota le fun mi ani wo nile ah ani wo ta fun mi na ni ah wa kan ninu eh o ti mi si ru si so ko o ti si na mi si rodu ki lo re to e fe raaye ten lo ba won kan lo laaye ta yo si si lowo won wa inna lana lal akhirata wal ula o lo n laaye o lo n lo wa ito fe raaye to lo do olohun ko lo ra daade ti won ju olohun allah la ilaha illa allah afai baba mistake tawon kan se leyin tawon en ti tun iraye gbe na tun lo bo mi lo raye gbe to bi si rodu lo na tun se meta abeta go albarka yo ko se pelu gbo olohun amen olohun jo ni albarka si ola fa gba se wa libe lodo olohun la hawla wala quwwata illa billah ala la fa jo ko mo e lo raye gbe amodo olohun ni tira tora won te pe pa won lo laye awon na nbe nu aye bi ti allah mistake tawon kan se awon ti wa awon bo da wa te kon kan si lo wa daye won si lo wa wa saye awon so won do lo tori mo biri baba awa ta je yoruba eyi te je filani amo pe filani nbe awon ta pa ni yoruba la wa ton ba ki wa le wa won ni mo ni e fun fun be dun omo le ni ate ka omo le ni ewele omo je sa dikiri ri sa na le le wa ti mo ki ni sa la wa ti se an sanu yoruba pe ni a ka mo na be mo ni ma gbo mo wa si se gbanu to bayi agboye okay mo wa ni dakko ya ta de yoruba e ma ba oluko je lori ma ba oluko je na ki le ba oluko je ki lo na fe na yoruba kai e wa du oye ti yoruba di mu lori maga ji are yoruba di baba sale yoruba ni balu gaji ko yoruba ni balu gwa lana mu yoruba ni ta go ju e ko yoruba ni o wa po be be ja ke sa yoruba ni ajo pele yoruba ni masha allah eh ala ngwa bagu yo bani opo be ti afa tins gbegbe to la ba mu allah ama kilo de to ike be ba fe juwe yoruba ta ba ti furi bale fun kankan e ti gba wa ba yoruba mi e ti ate ko yoruba ke npe wa si e npe wa si ki firi mi allah won okay oda mu ti gba ta le baba la wa yoruba won lo duwa okay okay accepted awon mo duwa ni agba be agba ama kini o ese ti o dudu asin kankan te kankan ma wa dake won roro so won resi fun wa so dudu asin osun a olomo dudu ani olomo dudu ani okay so bo sango olomo dudu ani amen na tun ni so bo ya olomo dudu ani amen ni ogun so bo ogun olomo na tun ni na lo bi awon boda wa awon anti wa ha tan kan si lo wa yi awon boda wa awon ti wa ta ka sin lo waye so man gogo won ah e wa na ma bo won ile de oda osun ekini tan re won ni obirin ni eh won ni gba tin be li oko koro mo bi ojo mo pa oko re wa fo mo buru o wa bi no wa dodo o n to ba ti wa bo mi yo ma ro ma e to fi dodo ko bi nu mu re do mo kosi bi fun re lo mo ko binu bi mo asise ni yen baba asise ni yen asise nu na ah ko binu bi mo na o wa le binu dodo o ti binu fun re lo mo o binu fun re lo mo ni asiko lagan ah oda oda kini itan sango boda wana saluna woni be won la meji ni boda re nje dada okay songo woni boda re dada ijentu wana masango to gino burugan akusi ni ala kusi o mani sango baba boda re wa joba boda to jentu ijoba na fun mo pe dada lo joba dada to wa joba yi ko la pa leja do leja amo la buru to boju to de sango aburu re to gino akusi la sango o wa muti yo won ni boda wa iwa muti yo oke mo mole ya to bi le kini ore bu e ah ya to bi le keji ore bu e ah ya to bi le keta ore bu e o ba mo sun le meta I oju e wa wale won ni sori to se fu ya re won ha lo ba binu ja lo ba le kokun su o wa ku tan e wa so ori se bo ah asise no now ah ni boda wa ah bo won da mo se kilo de ni boda wa to si ereku akusi boda to mun kan ku o fi le sa sise se ti gba won to sina wa yi taka anti wa won boda wa le ni a ma sin okay eyi we sesese asise nu na se baba eyi we sesese asise nu tori ko silu ti o ni sese koko oku ka ma se wa si jo kokan ko fi jo sa ka tun se wa si sese ni na ba ti se nu
kase walima isenzeni beni kase muludi isenzeni beni kase lejo galari isenzeni beni kase hijira isenzeni beni ayako ayakumullah kama se walima katu sai sun walima kama kon dawaka isenzeni yes oh ada ni de larubawa labojan si awo ko ro pe pati isenzeni yes sagaj bhai ame iten pe wa si o asiseru yo si gboro se beni yo bani wa ama gboro sasisi sasisi la si won wa ni okay o si je pa fa limi fila ni lojo ba lori mo ni okay eh eh ina to loro ni you na loro mo ala yi ni ke soro ja o ko si ja nbe baba wo emi o ma ta loko ni lori ah fe ati e fe mo isu mo ba ti para wo awo wa ten yun ki songo now je je la fa limi lori o ba ya lori o ba won kata kata yo bani ausa ni ebe ni ki lo de de talanga e wa e ja sun mara wa e se po now a ki lo de e sa se po o wa ni be wo to su wa po ina wa jo olun oje oje ora fun wa le jo mo dari wa se ki gambari to won ba se ni ko se ki gobiri ni okay tawana wa se ma ah ki ta lei anda se ta pa lei e ma se ma Allah mam gambari do mo ki gambari gugu nkan ti ko bere ni lori okay lo lo bere gambari lo lo bere keu gambari won bere oja gambari won bere yidi gambari won bere ja gambari afai baba o sin sayi won lo be afali mi kudara to kugba ayi to so ko afali mi tan won hi akobi won ki male ni afa wa gba baba wa gba se wa limi rahimahullah baba wa gba abdusalami baba e lo bi joba won ba mu ma afali mi won e joba eti won bu baba to lu won fe baba ko lu won fe won para force o mo si tin tun mo si pe yes olorun lo dun fa fa limi allah annabi muhammad sallallahu alaihi wasallam yes ripu ni won ke madina tele annabi o pe ko mo gba won pile madina ara o ngba annabi de wodi madina tu rasul lo ni yes ke wa le gba ko lo wa annabi muhammad sallallahu alaihi wasallam ko possible deje la fa limi jokoro ni lorin atagbe fa limi npa mo bu yes if almighty allah say yes who can say no nobody ko si if it is say no who can say yes nobody se ni o ti wa je iya tin be lorin pata en ko olodi si la fa limi kaluku wa ngba ti won wow a wa ngba ti won wow wa ngba du lo be kaluku wa ngba du lo be bi yo ti rinu okay mo wa ni kilo de to fi ri ba won mo ni yes nkan yo kan le yi dimu okukan kini kan yoku agbale dimu okepan aha okay kojora won yato baba otolagba otolagba otolegan mm oh teni agboye oro olon je ri pesa otolagba otolegan lagbo le bi won ti bi mi isori laje ben yes awon agba bembe magaji baba imam otoni awon na magaji amatawala agba be abe ko awon lagba tawale gban be afai baba amani ni lori loni ni sale wa nbe loni mo ba se gba na ja ba sanu si wo de je mo fa suru de je mo fa suru agba ni won lo to o ami mi lolohun yo lati lo se mi ni egan allahu akbar ayo ri la nipo eda ko anabi kan to sagba nabi muhammad sallallahu alaihi wasallam se ngbo agba ngbogbo won agba ngbogbo won ta ma ka gba to de olohun wa yo lati pe wo le gban to ba da je mo tan ni bi o ba san zat vikita nabi kan anabi won se ne koja to to ri olohun wow ayo ri bi omo le ti be ma kan se da gbo le yi olohun o fi alakobi le ni wa ni kabi kan ni kori si be ma ko olohun ni je olohun ma re ti o si wa kin to se kan o si lala se ku o kan rare ku ni oto lagba oto le gban ان للاخوه كلامي ان للاخوه ابا بالاحسان لا بابي ما شاء الله ولا امي ولا خالي ولا نسبي ان للاخوه ان للاخوه بابا نكو ما يعني اما يعني اما يعني اما يعني بالاحسان لا بابي بابا اي بابا تلو دادا نيو kese ke ya kan lo bi wa o rara o baba kan lo bi wa o rara o wala bi ummi ya kan lo bi wa rara o wala khali wala nasabi o me gun baba me baburo baba yaro yen ka fi jomo ya o wala nasabi e bi ni wa yen ka fi jomo ya la man yuhibbuka fi yusri yakunu akha kilo wi kilo wi la man yuhibbuka ento fena kafai yusri yusri yakunu akha
ẹni o do ti o to lohun do ti o nigba tara de o to ni lari to wa na to ba ko to control million to control 1000 yen ko lo mo ya re yen ko lo lolufe re o yusiri yakunu akha la yakunu akha ohun ni jo mo ya ke so mo ya ohun ko lo mo ya ohun ko lakin akhaka ladhi وساك في كربي ما شاء الله لكن اخاك الذي وساك في كربي ان تدو تو نيبا سورو ري تو ني كوجو با بوكو يا ما بي مي ري لو نيبا تي بوغو نكان لي مو ان تو ري نيبا نا لو ما يا ري الله لا اله الا الله ان يوجو افا بابا ايتان سي ني سيسي سيسي ري او ايتان بي واسي واسي سي ني asile npe wasi mo wa so fun yin pe alufa alimi loni ilu tiwa eni ti oba dun mo ko fi lorin sile abi kologbo ogun je ko ma re kiyawo ma re kiyawo gbogbo ma ilori la to kedele kedele alufa alimi loni ilu tiwa alukuri anu ni sese tiwa ilori o ni sese toka yokuri anu alukuri anu ni sese tiwa alufa alimi lo ni lu tiwa ilori akadede alimi lo ni lu tiwa eni ti o baba fun ko fi lori sile abi kologbo ohun je ko ma lo kiyawo ma gbogbo ma ilorin la to kedele gbogbo ma ilorin la to kedele alufa alimi lo ni lu tiwa so pe emi gba fun oba ilorin alemi gba fun oba ilorin gbogbo ni ti oba gba fun lo ma le ilorin gbogbo ni ti oba gba fun lo ma le ilorin emi gba fun oba ilorin se pa alufa alimi lo ni lu tiwa alufa alimi lo ni lu tiwa ẹni tí o bá gbà fún kó fi lọrí sílẹ̀ yàtú mọ̀ bá lọrí àbí kó lágbó lórí àtẹ̀gbẹ̀gbẹ̀ ẹ̀ kí yá ó mọ̀ àgbógbó mọ̀ ìlọrí látòkè délẹ̀ gbogbo mọ̀ ìlọrí látòkè délẹ̀ àlùfà àlìmí ló ní ìlú tiwa ẹni bá ló ń fẹ́ bọ̀ sún kó fi lọrí sílẹ̀ bẹ́ẹ̀ ló ń fẹ́ bọ̀ sàn kó fi lọrí sílẹ̀ bẹ́ẹ̀ ló ń fẹ́ bọ̀ yá kó fi lọrí sílẹ̀ alukuri anu ni sẹ́sẹ́ tiwa ìlọrin oní sẹ́sẹ́ mìíràn tọ́ta ayọ̀kùnrin àánú alukuri anu ni sẹ́sẹ́ ṣẹ́gbọ́n alufa alimi lo ni ilu tiwa alufa alimi lo ni ilu tiwa ẹni tí o bá gbà fún kó fi lọrin sílẹ̀ àbí kó lágbókùn jẹ kó má re kí yá ó mọ. yé gbogbo mọ ìlọrí látòkè délẹ̀ gbogbo mọ ìlọrí látòkè délẹ̀ alufa alimi ló ti ìlú tiwa. Alufa alimi lo ni ilu tiwa alufa alimi lo ni ilu tiwa ẹni tí o bá gbà fún kó fi lọrí sílẹ̀ àbí kó lọ́gbọ́kùn jẹ́ kó má rẹ̀ kí yá ó mọ̀ gbogbo má ìlọrí látòkè délẹ̀ alufa alimi lo ni ilu tiwa. Allah akbar ya kẹlẹ obi jọmọ kalọ abẹ ọmọ ẹrike ibinu tan tọpiki wa nu sọngbọ kọla anabi nílẹ abasara lè gbàdí aleke bi tilawati alquran ẹ mú abawati o si
e ma fa alquran ile e ma to alquran ni daada e ma ke e ma fi alquran ile o fa innahu turqal alquran to woni nuru laka fil ardi allah o ni o ma je male fo laye ari nuru aye ni etusi eh o ni o ma je male fo laye wa dhuhuru laka fi sama allah sangbo baba o ni o wa je gba fi pamo fun oni sama allahu akbar allah baba lo toju ke pamo to lo le balal ki amo alquran alquran ben e ma fa alquran ile o e ma ke dada para ni alquran ni sumo baba de para de sumo alquran sumo alquran be ba le te baba e ma so alquran ile baba ku de be ba fa jo ba ti to ra won e di mo alquran allahu akbar e ma fi alquran ile o e gba mu sinsin o n loku ni iya ti baba fun yi bayi allahu akbar e ni iya mo e ni baba mo ame ilal alquran ame ilal alquran baba e ni iya mo e ni baba mo e ni baba mo ame ilal alquran qurati ya hay bi qada'i illahi fi ahadi Alin wa atiyaba Aisha Mika fi tahari Allah maza jari ito gabi Kuradi ya Afa dadai Bikoto ilai fi ahadi An Abi Zarin Likifari Aydan Radiyallahu anhu Radiyallahu anhu Kala Abi Zarin Likifari Tum kodake mew Otuni Amara ni Nabi Yul Akram Sallallahu alayhi wa sallallahu alayhi Bisabu'in Ola nabi te fi la peleju asaje da Muhammad Olo pa mi la sen kameje Naam e ja kamejeje Ma ti kamejeje te yo da O da be oto oto ba Ala fati ko ma Mama ere ti wal janna Baba ere ti wal Alhamdulillah Kamejeje ti wo Number 1 Na Amara ni bi hubbil masakin Mm wa tunuwi minhum Allah wa tunuwi minhum Minhum anabi pa mila se ke fe na talika ke wa sumo ke ki peki eh ke fara rora pelu won aja ba si ma jo tenu kankan ni mo luku dadi baba ti wa wali de lo ti lo e ma fi lele o e ma fi lele o e ma wale o awon yan ku le o awon talika to ku le sumo won yes e sumo won aburu baba re tolorun te talika olowo e ma fi won le e ma won le e yoju si won gbogbo gba lori ati lokunrin ati lobirin e ma fi won le o ben e ma sa ba dugo e ma sa fun le o e ma rin teji toju yin ko e ma gbo nteji yin ko toka ko e gbo le baba re ayi ma ye gbo nbo gbo nbo e ma sa fun o e ma fi lele e ma tori e sa fun le o de ni assignment beta to le ni naam naam olorun ni babu ada kama si ah assignment ohun o yin so lu si iru ewo ni oga mi si killer assignment ohun awo lori o so lu si ba oba ma nta babu ada awa ndi ape oba mi nta babu ada kama si ki wa ni awa mo ma ji assignment beta alakoko o ni asu ebi po eh ti o si ta lokunun ebi ba mu keyan lo ko ma de nu ebi ni keyan jeun ko ma yo nu ebi ni ko da fun yan ko ma lo kale nu ebi ni erunrun ogun atawon akeke awon ego eso ah mama nu e ni ma para sibuke le ogun olohun amen olohun mo gbe ile ke oje oni je yi amen e ma je ja ni amen amara ni bi hubbil masakin anabi kamila sakin fa natalika wa dunu wi bi dehon ayya ke sima sumo ja go mani o ma albaraka lo ko kara ko albaraka allahumma amin ere le wo se ta go bi ti ma toju go an ya dugo beni o ya le beni ma dibo be ma dibo olorun ti fe na wanu o ma gbalagba dugo bayi yo ma na se si wanu yo ma to wo lo bayi yo ma bu woni kaka kiri la ilaha illallah kilo ti ni ti o fi sawa de ya fa wa le baba re kilo ti ni ani won pa hun ni aye re baje ri ni kilo ti ni to sa fawon ni baba re ala oko asita ni bi pa minu ke ma fe na talika ke si ma sumo won aha ekeji wa amara ni an anzura ila ma huwa duni aha wala ansura ila ma huwa fawqi allah arabi le ni baba julo ni ki ma wo ki ma ma na ga wa to ba ju be lo to to ri ola la ilaha illa allah on ba ti wa won to ni nkan ju olo o ni dupe ti me lo re oh ya o bu ora le bi ka to ara ye wa ni subhanallah Subhanallah. Amon bo bari tenikan to ju olo. Wa na wa pa alhamdulillah mi na to better wan kan. Bi to ti dupe lo. Mi na to better wan kan. Eh. Ku radiya. Apa wa lati le so koyi?
of the moment. Because I fi ahadi. Albarka do ma possible lu kulodo. Eba wa ati aba Aisha mi ka fi dahari. Afa to ga. Kiramakum Allah. Anabi ni ke ma wu eni ti mo ju lo ni. Ki ma ma naga wa to ba ju mi lo. Allahu Akbar. Ke le ba mo yin to lo si fi mi na. Ke le mo paida. Number 3. Wa amarani an ansil arrahima wa in adbarati. Kai. Ana bi ni ki ma so bi ko. Ora ba ba ke. Ora ba e bi ba ke si. Ke ma wo be. Anti mi tolo ni ba bi se ma ke wa lo. Ben. So ti yo. Ayako. Ke wa lo. Anti ele binu ju. Ele binu kuko so ni oro jo ni na le wa se bayi si ore ma binu. O lo si ku ni ya fu wa ari o fi le. O si ri wa ti bi kan. Anti re to lohun ni wa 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 lo ko dare to ni wallabi ka ba sigile ma pe mi ma je nko si o to bi lo ri tete wa lo ma ti je nko si o Allah eno ku fun baba tin bi o se pe ma toju e aburo ba re to ni oni da mo baba da fun oro kada fun o se re ni yo kan wa lo na mi le gbe ni won kan ti okada wa le alajida won bo mi lo bo mi lo alaji ko do wo ko pa na o se ba niyan ni ko adiya agbako lebi because I in life fi ahadi inu ebi mo tun yan ma sa agbako ni kan e fa be ya ba so lebi o sa agbako bo ba du dake o sa odana odana o pe e sa wo afa wa omo nu re kan lo so lo si oja buja ku won wa didi o fe so lo awon ya kan alaji musa o po kin aide ki lo fe se o si o se na ti awon na na ti awon na ma so ran pe na ti awon to se wa le gbe ni gbe ya illallah lo ba dake o da mo si yoda fa won a to se wa le mo ya fire o di joke tari ton balance den jokada eh an ba ti da kenjo ni amako igba yi de ti da kenjo ni amako igba ko lo teyin e ah ah e bi o lagbara o aju ko tun ma sa do akika ma se ntori ofin beni bi nkan bayi se won o po fi se won pe won lo fi se boy ti fe nu kombi kan to lo ti e tele olohun wa kesen fun won ba ni wo ni e bi o da kuko egba to tun ma re gbe to po yan bo ti yan ni bo ba fun won nkan won nigba ko so re won ni kini ask you ana kini lo tele gbe raga re ti po ju lo tun wa ko wayi anabi ko da baba kaisi o iwa ba won se wa won kan number 4 now wa amara ni alla as'ala ahada shay'an allah ke ma toro kan kalo den kan wa ba ni kan leyin olohun nti mo fi tegbe mi lo ko si olowo na le don se o ma da mu wa ni ko si oluwa re ko si nibo ni gbogbo afa ti se n be lo ri lodo afa e ko talika to mi allah ma sha allah wa fe ya moto mi le ku la ro la ro yi ba tu de wa ni e ma ni wa stege moto lo awon ni ma sin be ni ma sin ni wa na roba roba ma sin gbogbo wa roba roba ni e mo gun fura mi yes ati ni tipe o tori epo bi tin gun pe o e tori epo olorun ba n kese kin leba ami e ba sami dada ami no o tu ejo mo sun baba ri sanu se won ma ya ko to wa ko mo si ti o ma gun mo si ni kakiri o ba ni ngwa fa tesi mo ni exercise o ba ni file jo mo exercise re file exercise ni ibe le mo ko o ti mo la ti gbe ki lo fa ore wa kan be na fa o ma ku ju me lo wallahi la qasim ododo olo mo ni me mai gidi gan to ba kan wa sa ni ah mo yoda wa lo si wa sa o wa je ki mo wa be mo ni kilo se ni akan kan la e mo lo wa si e bi mo ti lo ni o ka da lo ni ah o si den da o number ni ti number ti na ba ti ji do olo ni si yo si fu wo na yes o wa di jo ka wa ni wa si mo wa tori mo lora mo si ni roba roba ba je wa fe ko so ile wa si ore a je lo wa si ni o gbe mo si ni temi lo gbe tebi allah o wa mo na la o wa di lo re wa do la tori tori ti se pe bi ti ko mo to awon awon kan be na wa fa ko to fi temi le wole awon ni moto ta wa le gbe lo wa si ma se ni o si se ke n to ni moto ni tin se wa si
like but it is any motungu fespa December 15, 1978 muti bere awon omo ijana si ye daye asiko ta wa de yi da gan ah okay awa okay baba de ngba won ni ah yo ti ku a le ti bogun lo ki la ni ngba ni kini mo ni 2000 awon moto den gbe ni moto ta wa ti gba won bo gba ti fun ka won ya wa la salatu ni ni ile ile bo si moto si ma se ni kan moto bo lo lo o kara ni o ti pe n gba ya mo ni first part ni mo ku wa ben tin ba ti do aso da awon mumini wa yi god allah mumini olohun kara ko albarika ni afai tin ba ti wa ile oba mi o akramakum al karim eh wa ti se ko bayi da free lati sa ja se center ko te bi de sale ko wa free ni eh ni le po kan won pa na machine ni tinge dele free ni gbogbo e to si am lo keke am lo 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 bin ti layi mi no ma sha allah oh oh afa ayakum allah ama ko mo wa sore afa afa ko pa afa sore de mbara ni si se yi mo fe jo emi re ero olohun kan ma wa ero olohun kan nuna wa gba tolohun pa tolohun ni ma pa se nle tolohun se fun lasiki o ni o se ma pe ko ere ko e wa ki abi yo ma da ba ka wa ki ibi ati sisi to ma ere ko se ere lo to la arai sisi ni o wa dijo kan baba e wa pe wa awa lo owa njo ton tin ba yi si laye ohun ira idaye ame da ku to lo gbogbo jo te ba ra idahun te ba so lohun ba wa la wa no ti ra idare ah ah gba ni to wa kan si lo hospital baba ira idare ati so fun era ku dama owa ni kilo de njo mo ti mo yi e pe mi si mo dudi eh kemi pe be si yawo mo akan mo ku kan si yawo mo mo wa ni annabi lo so be sallallahu alaihi wasallam kama to lo ka kala de ni kaka afi lo do olohun o ba won la ga mo njoba o se je mi ma to lo kala we ko sendo to le ko mo to lo kala won ninu be ni mi mo ti sumo do mi to lo kan to ba si pe mi ni de be yes of course ti la wa lo ni awon o ga kan de e wa di mi afi kan pe ara o ani di wa wa wari ma lo ta ku tenu na won lowo eni ko talika to mi na wa fale o si temi lo bi isa la ayatu ito ko ito ke wa bi isa nasu sa yafa sio isemi bi isa la hayatu sio ayita lo wa bi isa nasu sa yafa koda sio awa fa ti lo fake life ka annahum malaku dunya wa sukhurufa wa ma biye ben ki gbogbo aye awa awa wa ati gbogbo adun aye awa nikan woni fayad'una bi shay'in laysa indahum wa ma bi kankan mara won ti o si lodo laysa indahum laysa indahum eti oni eti won je eti won oni won mo pe mara won be sanu khaira awon ro pe ero ngba re la won da fun ra won walakin kana da safa won ro pe re la won se ma won ni won go ju won ro pe re re ore re la won se fun ra won sanu khaira sanu khaira ero won ni pe re re la won se walakin kana da safa ama won ni won go ju ra yi ta mi ان الحياه تمام تمام دا كو يسمي متى كانت مسيفتا لو كنت دا تو باتي لو بلو فيك لايف تدعون ندامتا افا بيو بارا جيك افا يو بارا كيبو سي اغباما واغباكو تدعون ندامتا تو با في كيبو سي اغباكو تو في جيك اغباما فاذر سوراري ان تسيفا نبي كو ما لو فيك لايف سوراري بي فيك لايف بني male ba won kini tori kele ba mo la fa didirin o de ema toran kala wani kaka ele kanu wa amarani an yaqula bil haqqi wa in kana murran
وأمرني أن أقول بالحق وإن كان مرا. ولا نبي قاملا سكي ما صدود قرا بابا كورو النبي قاملا سكي ما صدود قرا بابا كورو كين سو أفاي أبا أياكم kalukolo le gba folohun bi ka enikada la ba npe la gbole yi loni ma binu e ladugo yi e lo gba folohun lare kon rodiya kaluko ma je ma yonu ma gba bi kodo ilahi fi ahadin bolon ban kadara ma gbe enikan ladugo yi loni e gba folohun lare ani bolon ban ko gaju yi loni ko eyin le sagbara mu gaju yi lo ani olohun ke lasiki ju yin lo ani olohun pe niyan ju yin lo Ale Olorun ka wo yen gidi ti ju yin lo Ale Olorun ni kaye ma gba ti e ju yin lo Ale e gba folo lara re wa ati ya ba Aisha mi ka fi dahari mo ra bi ma gba du ju yin lo lugba ta lo yi bi nkan ti won to wo ti e sa ro so mo ni e gba folo lara re Allahu ya'lamu Olorun mo ma ni li mar'ina sabu kini o se dede kaluku Olorun mo fasibiri li wa kitika kaluku lo dede e lo se suru ni ta e lo lo dia lo lo dia si ko ti e na fasibiri li wa kitika ke se ko ni da fa o mo ti e mo ta nu time won ni o ti de fasibiri li wa kitika ke se ta yo ni ki wo na ko ri ni time re ni o ti de fasibiri li wa kitika kaluku se suru ni time e la ya nsaka bin nasiri Olorun mo gbagbe ni kankan bi aranse re o wa ku ki wo gba foro lare nto abi amon ke binu tan iya kelo bi jomo kalo e je wi kan si dora nabi na e wi kan si dare wa amara ni eleke fa nu ani bi pa belase alla akhafa fillah la ummatal la'im allah baba kan ti tolon ki ma be wi bu to ba ti kan tolon ki ma be wi bu to ba ti kan ba se de bi tolon ma be wi bu ọpọlọpọ ọpọlọpọ yin ye bi ayin le kiri pe lo salatu wa ibi ye ye tan bi o si lati ku la ilaha illallah ara ti asin ko won lo nu abori ma bo wa won lo nu bi lo bi lo mo o tan bi o bi ri ago ni o ti lo na ki lo da o wa so pe ni sali ki ni si aye ko ni sali kiyama la ilaha illallah o wa ri so pali tori ali kiyama la fun salatu a lo pa lo won oh oh ala salatu wa ro mo bi o ko wolo nku fun oni ala salatu wa lo lo o ko wolo nku fun oni lada ya lada salatu si laye jabo lati ba eben ya ki unma so ba lada mutaru ododo olohun ododo olohun ana o ma beru o ba ka tolohun o fe ka yobu o si be si tolohun kai o na fi o si yeye o gba wo lo fe da si gbogbo ojo to ma si tolohun laye to ba ti fi bu olohun te wo gba run beni ke ja te wo gba ojo to ba ri egbin atabuku nbe to wa farada olohun te wo gba se re jo allah akbar opo soju enu abi amari ke binu tan ti tan lo nu jare iya kele obi jo ma kalo to ara fati oko mo omo iwa jo kun ya iwa si wala le ri omo yi omo fi do mo allah akbar lasiki olohun da lohun olohun ke o gbe se ya yi o ada brasili ngo di digba ti yo ma je o ma ya ba be ya re allah o ma iwa na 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 ajia ale ba ki jagora barka masa allah sallallahu alaihi wasallam nam ba ushe ne ita ma ba ushe ne abi to ba da mo hmm alle baki dogora da wadata albarka maso allah wadata ara wasa le kudada era ku jama o mai wa to ya ifa ya yo juku ko jala yi o wa su o mai o wa te ya le siri be din yara o jogo pa no wa su ko o ba ko ku le kana ha are ya ita be so me do lusi pẹlú gbogbo ọlọrun bá ti dàgbọ méjìlá lọrun lónìí ìlọsọ ya ìmọ ni. wọn lọ ju unu ni ọmọ sọ ohun tó ń pèsè. wọn ìbá kọ kúrú tún tọ́lá yẹn mọ́lẹ́kù nísì alájẹ wàá dẹ̀gẹ̀ níyì àmọ́bí àwọn jòkó sí alájẹ wàá dẹ̀gẹ̀ níyì àmọ́bí àwọn jòkó sí. àrùn wọn látàárọ. ẹ máa wọlé sa ẹ máa wọlé sa. mo ń kí bàbá yìí ni dada ni wọn bàbá ibrahim wọlé jòkó sí ọlọ́wọ́n ẹ̀rẹ̀kẹ́ náà tó ní ọmọ olókùnrin náà ọlọ́run bá dúpẹ́ fún yín amen
ti mo kile san yin e ti mo e so ku baba lo to ma kile san yin kai afa afa baba yes odila ase ya ngbo ti o odagun mejila o ko ya pon o mo to slide o meri lenu ko o meri lenu ko le ju ya nu olodun ba dala afi ara para sara ya die ya ta gile yin le ko soro yo pin metin lo ya wan jawdudu yo sole sole to ba ni sa yo jawdudu yo sole sona to ba ni sa yo jawdudu yo sole o wa debi kan o jina bi ke yan gbe yan lati yan fa ko gbe yan loke zobi o jina die o wa gun apata apata lala laani oke o te yare sibe Olorun wo ya mi ni bo ti nana o su mi baba pa pa bo se pa o ni kai mo te ti o yi baba ke da ma lo le bi bo le jo ba lo le ke je mo lo le o si na ko mo na mo Allah o mo dile nugo ona le ona ran bi ana kwa awon igbo awon kini hun na ni lo Olorun ba da o ba da la fe para sara ya o to de bi para sila no amalaka be ti ba so ka Olorun ba yi mo para se yan amiji amalaka Olorun wa so ka le ti ya iya oni hiol o ti gbadun alafi ati de amọ lo ni ka bi oko pe kon toro kan meji to ba wo ni sin ko ma se ni sisi oko oni aban so folohun ko fi oju kun oju mi ehn te ki ba mo meji lo gbogbo to ba nlo laye ko ju be mo to wa le ninu e keji gbogbo to ba wa laye ti bayi soro ni ai ko si ma gbo me Allah na ba si kasa bi fu ya mo ka ko ti oju ya iya wa ri pe omo yi tin lo ni ona nu ogbo awon kini won to pa omo iya ba ri go bi ona omo do ti sina oni eku nu o ti sina oni eku pada pada seyin pada seyin bo ba de bi oke to pe mi si o ri ododo kan funfun ti mo ja kale ba ti n bo le ke mo mo ko pada sina ni tin je ododo yi kale ododo won ni o ma trace lo ko fi dele ma to lo o ma ba ni he o mo mo gbo yi lo ba pada lo ja gerere iya oni eja lo le o lo ba kan ododo yi lo to yo ma lo ni ai gboro lo ebi ya mi lo ni si lo ba gboke ma mi o ya ile ya e ti gbadun e ka lo ni e ja lo le e gbadun la ka so yin nu iya ba ni bo tin lo sa mo trace ododo ba ti mo le ke e da ke se sure jo aya ko ododo ni o ma to lo ma le ko mi ko ma te gbadun o ra po afa aya ko oni le ina ba tin bo ni je ododo mo mo emi mi so po para sina ma tre se won tre se do ilo fa of wa dele ma fi dele o mo wa se wo ni pe je lo ba to be di si amelaka e ba ko di iya olodun na toro nkan meji toro nkan meji to ba tun fe to pe loni ola le kiyama loni asiko re ti pe la ilaha illallah o ma to le ju onu nkan ju ni lodi ola di kiyama ali kiyama bi o di o toro kan meji toro kan meji ola koko asiki omo mi o ti po to kai kai ere ko lo ba fun lasiki si ha ha malaka ni kini keji oni ko lo ba nsa mo no wa mi ha malaka ni aduru nto mo yusufu o nigba ti omo ni omo na ni o ba mo na ko ni se be gbo yi ya latele je eya eya were te ku ayi lo ni omo tin ba na won si ni kan le sadua e to ku die ka to pe le nsefu won na lo si di gbogbo won afa yi e ko da fun omo re se wo lo tun se e to ku die se wo lo ba je e to ku die ka to si wo lo ba je o wa n pe so omo le yin won yin to n fa won kan ba kan nu je kai o sadua fun ko n se pe la won se pe la won kan ma to kan rowo yo o ma ke ngba ni wallahi je ba iporo olodun na ki omo dede e ki ji be yi were yi se ko su danu la ilaha illallah mo ke ni wulo ni o be yan re je la toju e ya rasulullah o dogun le fun re bo ba ku tan wow dogun wow e no da fun omo re wo lo tun se e to ku die se wo lo ba je wo lo ba je ni ala tele je gogo ala tele je osi e ja da firi yo ku ka ma wole lo jare afa yi baba a malaka adurun to ba yi foju re di o nigba ti omo na allah e ba mbele mu ko mo na a mbele to o ti ri we omo ba ni mama oya e wole wa ya ni ke wole oni eh e wole amadu mo fe bo so ire o ma mi oro nbe ta so qalat ya bunayya ire o ma mi o ma mi ana rahilatu emi ti setan ba ye mi lo mo ti setan emi ti lo emi ti setan o lo le o amawo mo mi ko dada o bo joko le ni won sa so le fun o ko to kin to lo sa'udu laka yawma ma
in pada pada wa lojo ti le dako in le so pe jo bayi imi yo pada pade ni jo kan lojo ti le dako mi no ma jo hun eyan mo loku te toju baba ti won fun baba se raba nta ni si popo wa tu ka ti an yin ayi ko boda ya bi gani o saju ko saju ke tele wo yara baba yin atoko e tele wo yara baba yin gbogbo so ti baba yin to bi so baba ta ti fi la ero gbogbo e dale wa ko gbe dale kali ko wa ka ti e tora fun baba re ah ko yin si ga so tora fun baba re kayi fi la tora fun baba e kayi bata tora fun baba e baba ka ti baba re ta wa le ka ti e ka ti yawo re ka ti yawo re o si ka ta wa le ka ta wendi re ewo lopo afai baba o ewo lopo lo si e kopo ni na bu si ka tu di sa ma fa'alta li ghayrika لذلك فعمل أو ففعل أو ففعل ما تشاء من العمل إذا كان خيرا فلجزاؤك مثلي وإن كان شرا ما تقوم به تنل أنا الله كاتي بابا لا تورا فو بابا كاتي يا كاتي يا وين kaso awon ma wa ka ta won ale o ma ya so gba to ni ko yi si le lo mi wi babe te ku ni baba re wo ni wa so gba melo lowo mhm baba ti wa ku o nje ti baba ka du ko fo mo si ba ti lagbo ile se won ri wo ni se ba ri so wa le kai igba na lo pe won po be ni o sa yo to mo ka du kun dara re fun baba re ara kini woda la ilaha illallah ara kilo da ara kilo da odara fun odara fun ora so fun ora so fun o ma tinje o ma tinje o ti ku ni da musika tu ti sa eba ma fa'alta li ghayrika emi are le igba to ba se fun baba re ni na musika tu ti sa baba re o so loko mi na baba loko je ma fa'alta li ghayrika bi afa sisi ba ko ja baba be laye ben anu baba afa sisi ni insha Allah sisi se won so rara amal barka won loko anu baba sisi ni won tu baba so loko re o so won loko mi oho baba burita la ba won mama aje ni lo mama aje ni lo o so baba de loko mi oho alifo lo bi ni lo o so won loko mi o so won loko mi o ko kini won pe wo kai se baba ile jade osan ni bo bi wa bu owe ya re ile jade osan ni bo gbogbo ọmọ táwọn padìjà fún wọn àti bàbá rẹ nígbà tí ń bẹ láyé kí lèmi ọba di bàbá rẹ tóbi àti ọdún àti máa báyàwó rẹ já kí bàbá wọn wọ̀rọ̀ dá sí ni tàwọn ni láyé kí lóògùn àtìyàwó rẹ ká nínú bàbá mi gẹni ń bí mi nígbà tí ẹ fẹ padà tóbi bàbá mi gẹni jẹ ẹ ní àwọn aláàjì gẹni ń bí mi. ìjà rẹ ti kára jù ọsùn mọ mi kí n gbá wọn ní ẹsẹ ẹsẹ wọn léṣe. Bida musika tuji sa ma falita li gairika to se fun gba tin bele yo da pa mo ni wona gba li na musika tuji sa baba re ba je won mo lowo re o da jo ni wona pa wona gba li na musika tuji sa bi ya re ba je won mo lara re o da jo ni wona gba li na musika tuji sa bo ba pa won le kun tayin ke baba re o ni so kun won ta won ni li na musika tuji sa oh baba ile ma ayan ko wallahi lawa ni ho ile ma le baba re won ta oni ma falita li gairika o tun baba re nu te ku won pe o ni ke ma ni je le baba re won ta oni ma falita li gairika nto ba se fun o da pa mo ni li dalika fa amal fun de le yen te ni baba te ni ya le ye murasi li dalika fa fa'al en te ni ya te ni baba e murasi ma tasha'u min al nte ba le se ba to bi e murasi ida ka ana khaira baba e pe re ni lo se fun baba re ati ya re falita sàhùdù lákè yà wù mọ̀mọ́ a padà padà níjọ́ kan tí n lè sọ ní padà padà wà bọ̀ níjọ́ kan tí n lè dàpọ̀ majọ́ náà àmọ́ gbọ́dọ̀ dá o ìyá bu ne yá ìrẹ́ ọmọ mi látà sílẹ̀mù àhàdàn kò sí fún yẹn o sábò sílẹ̀ kankan wọ́n bó yàn sí o ìyá ọmọ bàbá wa bìrọ̀ síìtì ẹ̀ma sábò sílẹ̀ kankan ẹ̀ma sábò sí o ọ̀ bó yàn sí ẹ̀
ẹ ma pẹ ka ẹ ma pẹ so ẹ ma kò si tẹ tẹlẹ yi ẹ ma sawo sifẹni kẹkẹ ẹ ma se ẹ ma tra ye wala tujade ahadan ọgbọ ẹ ma sa yẹn lọ gbẹ o ma sa yẹn lọ gbẹ kí ma fẹ nu rẹ ba tiyẹ jẹ ajẹ alala fa tọkọ ma iṣẹ ẹ lawa ẹ jọ se bẹẹni ma yà si ọmọ wo bẹ ọwọ bẹ o ọ ti ma do ni rẹ di o ma bọ ọwọ yẹn si programu alọ bẹ. La tu jar ni ahadan. Ko ba fe nu sai le gbe na ba pa dija fun e lo la nko. So o wa tun pele yan ri ni. Olorun ke yin. Allahu akbar. Kabira. La tu jar ni ahadan. Asa yan lo gbe o. E je wo koja, e je wo koja, e je wo koja. E je wo koja, e je wo koja. Igi jegede ni. Mukaddama igi jegede. La tu jari ahadan. Ahadan. Masa ni kalo beu. Oni wama mi. Ketembe. Wala tara nafsa ka fauko ahadan. Wala tara nafsa ka fauko ahadan. Ma wera reko jeni kalo. Ma wera reko jeni kalo. Beni. Wallahi ti te tasok menu ko. Abi yake ala ala rafa jo komo ta so menu ko na'am so kanu ba si se ni doctoru ni wali ya ba wa yin si so so se ji bayi beni ko ni gberagan. Yes, Allah. Of course wallahi wa rabbika o ma ke oju alo ti gan computer nu eh taking so pa o ma ju mi lo yin wa le mi sa fa nu rara o so wa di mi kuni rara ah eba yema la yema la fa gba na ni ko te ri na no e gbola en gbola ba gbola fun e gbe fun wala tara nafsaka fawqa ahadin fi silun ma wora re ti lonu ko wora ko je ni kalori allah bi di mai baba wa baskarala o ma se tala o ma ke ki be ni o ma le sa o ba se o ba ke gbe ile baba sa alikama wa alikama wa wa awon to turi bi yin bayi nisin won ti lo awon to ku dajo ma je pa baskarala baskarala awon gbe yin ta ku na ni re se na te lo ti o ni je ni o ma banu janu ẹbí njí kwerekwere. Àwọn ìjọba ti wọ pé àwọn ẹwọn yìí àwọn oníṣòrùṣòrù ìkọ́ni ẹgbẹ́ ṣẹ́gbẹ́ àwọn tó bí wọn. Tẹ̀kọ́ sí tálí jábọ̀ náà. Olú ni wọ́n pàlú ẹ̀ lérí àbátara. Wọ́n ṣe bá lajì sùn ni. Wọ́lẹ̀ àtàrà nafsa káfọ́ kó ahadin. Má wòrà rẹ kó tù yẹn lọ. Má wòrà rẹ kó jẹ́ nìkẹ́ lọ. Àfa yìí. Àsọlẹ̀ ìyanu. Fakuluna rahilun. Fakuluna rahilun. Ọpẹ ọya. Gbogbo abalabata lápadà kú lápadà lọ. A máa lọ fámìlì ọ̀hún. Ẹni ọ̀dà fún yọ lọ. Ẹni tí ọ̀dà fún. Ẹni tí ọ̀dà fún yọ lọ. Ẹni tí ń gbàgbọ́ ẹni tí ń gbé pè. Àfa yìí. Ẹni wọ́n ń dọ̀rọ̀ lórí lágbólé yọ lọ. Ẹni wọ́n ń gbọ́dọ̀ sáfúrá gbólé yọ lọ. Ẹ má da sọ̀rọ̀ ní sí ẹ̀wù lè ní pẹ̀lẹ́fọ̀ yọ padà lọ. Ẹni tí ń gbàdúrà yọ lọ. Ẹni tí ń gbé pè. Ẹni wọ́n sẹ́pẹ̀ fún yọ lọ. La ilaha illallah. Ama wa la tara nafsaka fawqa ahadin. Ma wora re ko ju e kan lo. Je nkan lo. To. Ara o. Aso kale ba. Afa baba baba. Inti ya so ka to so fun omo. Omo re nu. Emi na ngbe nu baba ti na so fun yi bayi. To. A ti gbo. E mo baba Abdul Rashid. Ili ajeni. La tara nafsaka fawqa ahadin. Ama wora yi gbe je nkan lo. Ama wora yi gbe je nkan lo. Ajá Brazil jọ mo ti mọ láyé ìtẹríba yìí. Bẹ́ẹ̀ni ìtẹríba yìí ni òjò rẹ̀ lójú rí. Kò sẹ́ni tí ò lè kúnlẹ̀ fún. Kò sí kò ní kéta. Ara fún owó kò sí jàǹgbá. Kò lẹ́nìkan tí ń bínú kò lẹ́nìkan tí ń gbẹ̀gàn. Rárá o. Jàgúmọ̀ lójó kó yìí. Ó nù ni. Jàgúmọ̀ lójó kó yìí. Òpèrè ní nǹkan. Ọmọ àlùbáríkà máa wọn àgbàlagbà. Àfa yìí. Bàbá. Kò pè ní ẹnìkan kò dìtẹ́ ẹnìkan. Afa toga baba ami ami eni ba so ipe ti baba ti je ti baba ti je abi en so ipe ti mama ti je ti mama ti je o ti o wa toju iya pelu baba pelu baba baba gbe won omo o ri kere wa olorun mesi wa lomo buruku lomo buruku ọmọ tí o gbọ́ tí ìyá pẹ̀lú ìyá ìlú bá wa sátì àmà bò wa lọ́mà bá mi jẹ́. Dandan ni kọjọ mi ọmọ tí mo bí. Ọmọ tí mo bí. Tí mo bí. Èmi ọgọ. Èmi ọgọ. Ọmọ mi ọgbọ dọgbọ. Ọgbọ dọgbọ. Ọmọ tí o bá jọ mi. Ìyá ẹni ẹbí. Ìyá iná lábí o. Ìyá iná ẹni. Àwọn obìnrin náà fún ọ lésì. Ọmọ tí ọba jọ mi bàbá ẹni ẹbí. Ẹyin láti gbé tọ́ra wo ìgbélé. Bẹ́ẹ̀ni. Àfa àtọ́gà. Ìyá Abúlọ́lá. Àwọn ni wọ́n bì. Àwọn ìgbélé. Tọ́ra wa ìgbélé. Àìgbélé tí kálukú bá túká àmọ́ tí kálukú sí ń kọ̀rọ̀. La ilaha illallah. Alára fati ọkọ mọ.
iwo lo je mo sa won le ogun olorun tirin papa won gbogbo ta ti oni lato kedele lato kedele o iso okunrin iso obirin oni le duniya le duniya o eni barun kuro e to fe kiwo fe kiwo aku lala isi tabi sugbon pelu iloji iwo lo je e mo sa won le ogun olorun tirin wa kakakin na iwo lo lo nkan re lo gbo olohun lagbara olohun kini ri afa to ga na aladuwa lori ahan ele pele ele pele ko aladuwa loju aye ele pele ele pele yin o mo fo olohun bura mo fo olohun se pe iwo lo lo nkan re lo gbo olohun epe re nbo lodo re lo gbo olohun songba songba iso okunrin iso obirin ni ba ngbe mi se pe ni ba ngbe mi se pe ewure baba oju eyin afa epe fele epe epe re nbo lodo re gbogbo olohun kakakin na am mama je ko wa iyo te ora bi olohun ami olohun aye lo mu oruko lole oloka aye lo mu agutan lole oloka ni bi won ti pa malu oni le duniya aye lo se ato okun e to mu lo si be olohun mo fo re re be ho na bi mo mama mama je ko wa iyo te ho ami olohun maya bo e so to ra ban olohun ami olohun eni ba ya were laye wa ya bo e so to abe ni to ni wa ra pa wa ya bo e so to ati gbogbo ti o da ti abe ni soto ro paro se ito suga arun hebi hiv pelu corona mama je se agba ko won ni to ri tana gbogba bi a ma aye e ba ngbo soke mama bo e soto ra bana emi ni mo bi wallahi emi ni mo bi ko ma lo be emi ni mo bi wallahi emi ni mo bi o me ni ba dara avise yara ni omo to kewu emi ni mo bi eyi to kawe emi ni omo to kose emi ni omo to ni teriba emi ni omo to se bale emi ni omo to se ranse emi ni omo to se murode emi ni omo pele pele emi ni mo omo ti ju emi ni mo be ni ba dara avise yara ni ye oda na omo mi ko wallahi mi omo omo ti nfa gbo wallahi mi omo ri olori bu omo dara ese gbe fun omo omo ti nfa gbo omo ti muti omo jagidi jagan omo ya da yobe omo le ti yigan omo gbe wiri omo ti da leru omo ti da luru omo re de re de omo jagba jagba omo kan o kan o eleri bu omo ntara ese gbe fun oda na iya mi ni wallahi ohun lo bi mi iya dada iya mi ni wallahi ohun lo bi mi olori re iya ta esa do fun iya mi ni iya re iya ni iya tu mi iya ko ni imara ijejere omo lomo iya ti olodoro adua lo satoru ha olori re iya tara esa do fun oda na iya mi ko wallahi mi omo iya ti se pe wallahi mi omo ri olori bu iya tara ese gbe fun iya je eyan gidi losan o ba dale adeye iya tule tule iya tuba gede iya munafiki iya alaroka iya oni baje iya umu elepe umu elepe olori bu iya tara ese gbe fun
ye hodana baba mini wallahi ulubi mi baba dada baba mini wallahi ulubi mi olori re baba dada esa do baba mini baba re baba baba temi baba doro esi kama kiru dede kama dasi tolohun ninu masala si ka ke bi mara kama je bi o baje kama je li o daru ah olori re baba da yesa dofu baba mi ni to odana baba mi ko wallahi bi o ma baba tin se baba mi ko wallahi bi o ari olori bu baba da yesa dofu baba tin muti baba tin tagbo itun ta atete ita baba jebu o ta ni jabeti o ta ni rabeti ita aja wa baba mi ko aja two baba mi ko aja three baba mi ko aja four baba mi ko olori bu baba da ese gbefu baba mi ko ye odana afami ni wallahi owo ko mi so ka ati baba wa leki baba dara esa dofu shehu kamali baba la gege baba wa la gbeji baba wa ni suru baba wa gbolofu baba wa be masa afami ni wa si agbaye baba wa ke uye mi ah olori re afami dara esa dofu afami ni odana afami ko wallahi mi o ma afoti lo se afami ko wallahi mi o ma ri olori bu afatara yeye gbe fun afami afoti lo se afati tun se fa afati tun sawo afami jibiti afami geri geri afami pomo lomo afami kuruku afati tayahu afati lo soka afati lo soka olori bu afatara yeye gbe fun afami ko afa alimi loko mo wa o ni afa wa usman jaguma ti baba o ba lorin e ba nsi sewu sheikh.